sọ́lọ̀ màálù ohun tá a dá ni. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run dá tó dá dáadáa tó náwó sí yín nípasẹ̀ àlàáfíà tèmi àti ọ̀pọ̀lọpọ̀ àwa yẹn tá a wà ń bí jẹ́ alálàáfíà nípasẹ̀ òkìkí àwọn tọ́lọ́run fira rẹ̀ hàn lára wọn nípasẹ̀ òkìkí àwọn tọ́lọ́run fira rẹ̀ hàn lára wọn nípasẹ̀ owó níní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹ̀yin tí Ọlọ́run kí fúnra rẹ̀ nípasẹ̀ mímọ̀ shahidallahu annahu la ilaha illa. ìjókòó yìí ti kọjá bẹ́ẹ̀ ọlọ́jọ́ dàrú lẹ́lẹ́. alájọ àwọn fílẹ̀ lẹ́lẹ́ wọ́n fi ìjókòó yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wọ́n fi rántí bàbá wọn tí wọ́n ti ṣíwọ́ ọṣẹ́ bàbá náà bísímìlá ìkúrò ọ̀la fún ọgbọ̀n yẹn àbọ̀ ìbáwọn kàlákàjẹ́. lẹ́yìn ìgbà náà ìyá tó bẹ̀rẹ̀ lájìlọ fún ọlọ́jẹ́ mi wọ́n gun mọ́jọ́ ń sáré rẹ̀ ìyàwó àtọmọ́kọ̀ ló kúkọ̀ wọn ìyá bá àtẹwà ń bí ọlọ́jẹ́ adélé láyọ̀ bàbá burúkọ̀ wọn ìjókòó ìmájọba jẹ́ ẹ̀mí ọlọ́jọ́ ìgbà yìí lọ. ọlọ́kọ̀ fún àlùbáríkà sí wọn ayọ̀ ọlọ́kọ̀ yóò wọn ọlọ́wọ́lá fún ẹ̀ta. ọlọ́run má pa o má mi kọ́ orin kan má pa o. ọ̀rọ̀ mẹ́ta ìtẹ́ bá ti dì í.